níjọ́ wa lòdò wa dọ̀nà níjọ́ ní tí èsì ara rẹ̀ jẹ́ ara rẹ̀ nǹkan ní ká ìmọ̀ kan kọ́ gbalẹ̀ káwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn kó sì fẹ́ máa jẹ́ aṣíwájú lórí ẹ̀ ìṣinilọ́nà yóò ti pọ̀ jù ìṣinilọ́nà yóò ti pọ̀ jù ó wu gbogbo èèyàn kan máa pọ́ mà ó ń darí wọn ó ń kọ́ wọn ṣùgbọ́n gbogbo wọn kọ́ ló lè ṣe sùúrù kọ́ débi tí ó ti yanjú àìkẹ́kọ̀ọ́ yanjú iná ní máa bí ìsọkúsọ àìkẹ́kọ̀ọ́ yanjú iná ní máa bí kí wọ́n máa dẹ̀sìn rú yóò kàn máa da gbogbo ẹrú wọn máa da gbogbo ẹrú wọn máa bá gbogbo ẹ jẹ́ yóò rò pé ojú ọ̀nà ló ń wà yóò sì wù kó wọ́n sí gbogbo èèyàn náà lọ́nà ìbànújẹ́ ńlá ni ó máa jẹ́ fúnru wọn láti rí ẹni tí ó fẹ́ káwọn èèyàn sọnù ẹni tó fẹ́ káwọn èèyàn mọ ẹ̀sìn lódodo bẹ́sìn ti ṣe wá wọ́n máa wò pé ń tó àṣírí òní kí wọ́n láṣìírí tí dérò rẹ ní ju polódo ní ọlọ ọmọ nǹkan kan pa ẹ̀sìn tó lọ́n ṣàlàyé tó bẹ́tà kọ́ máa ṣàlàyé nǹkan míì ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé ẹ̀sìn òdodo fáwọn èèyàn eléyìí ọ̀ràn yẹn ni lórí àwọn tó ń mọ̀ ẹni tó ń mọ̀ Olúwa ò fún ní agbára pé kó mọ àwọn èèyàn ṣe Allah ní ó fẹ́ ẹni tó bá fẹ́ mọ̀nà kó ṣe ẹni tó sì gbọ́ tí ò ṣe àárín rẹ̀ àti Allah àmọ́ kó mọ̀ wá sí ẹni tí wọ́n máa ṣàlàyé òdodo kó jẹ́ pé àwọn afẹ́pọ̀ bọ́yọ̀ àwọn òpùrọ́ burúkú àtúrọ́ tàbí èlùbọ́ àwọn nìkan ni ó kàn wá ẹ̀sìn ó bàjẹ́ gidigidi ìmọ̀ ń wù wọn bí kọjá pé táwọn ń fẹ́ kí nǹkan bàjẹ́ kó dorí kodò ó nìkan ló wà. sọ eléyìí aburú ńlá ni o aburú ńlá ni torí ẹ̀ ní kí o kọ́kọ́ gbọ́ àlàyé ẹ̀sìn òdodo nǹkan kan ni kọ́ wa mú lò nǹkan míì tún ni. sẹ́mi pé tí mo bá ti gbọ́ tí mo ti mọ̀ nǹkan kan wà lẹ́mìí mi tí ó máa kó mi jánu láti ṣe ń tọ́ bá takò tí mo mọ̀ nínú àwa mẹ́wàá èèyàn kan gbọ́yọ́ gbà asoríire àbá asoríire ok kámọ́ wàá rẹ ní ṣàlàyé rẹ èèyàn kan náà ò ní yọjú gbogbo apáta lákàn máa dà lọ sídìí àná torí ẹ ọ pàtàkì pé gbogbo àwọn tó bá nímọ̀ nípa ẹ̀sìn kó máa ṣàlàyé ẹ̀ àlàyé òdodo kìí ṣe pàlàyé rọ kìí ṣe pàlàyé afẹ́gbáyì afẹ́gbẹ̀yẹ afẹ́kùn dá wa mọ̀ ayé lẹ̀ ń wá ni láti ṣe pa ayé lẹ̀ ń wá ní tẹ́yìn wá ọ̀dọ̀ Allah lọ́wọ́ ẹni máa ń sin wọn tó wà lọ́dọ̀ Allah yóò máa sọ nítorí ti Allah òdodo ọ̀gbọ́dọ̀ jẹ́ nǹkan kan di ọlọ́nà láti sọ nígbà tá a ṣe bàjẹ́ àbáyéjẹ́ tẹ́rù ọ̀bọ̀n láti sọ ìbàjẹ́ láti bàtà àwọn èèyàn jẹ́ ó sì wá lè tì wọ́n lẹ́nu láti sòdodo ó sì lè tì ọ́ lẹ́nu láti fa àwọn èèyàn mànà ẹni tó lówó bá fẹ́ fi mànà agbára àti fìyàn mànà ò sí fún ọ àlàyé ní tiẹ̀ ìmànà rẹ ìdí àlàyé lọ́wọ́ wa innaka latahdi ila siratin mustaqim bẹ́ẹ̀ ló lọ́wọ́ sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam dájúdájú mo búra ìwọ máa fa àwọn èèyàn mànà lọ sójú ọ̀nà tọ́tọ́ ìyẹn ní ìfín ní mànà tàlàyé irú àwọn eléyìí a gbọ́dọ̀ fẹ́ wọn kú o tó bá fẹ́ wọn kú ẹ̀sìn ó dorí kodò yọ bàjẹ́ ẹni mọ kí lòdodo yàtọ̀ sí ìbàjẹ́ ẹni mọ kí ni ìṣìnà yàtọ̀ sójú ọ̀nà torí àdúpẹ́ fún Allah láwọn àwùjọ wa àwọn èèyàn pọ̀ tó ń ṣàlàyé ẹ̀sìn òdodo lágbọ̀n kejì àwọn kan pọ̀ jù wọ́n lọ táwọn fẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ tó ìwọ wa lọ ya ojú ẹ̀ dáadáa ẹ̀sìn wa ńlẹ́lẹ́yìí ẹ̀kọ́ tá à ń kọ́ ẹ̀sìn wa ni ẹ máa wá wò ta lẹ fẹ́ gba ẹ̀sìn yín lọ́wọ́ rẹ̀ asinilọ́nà abatẹnijẹ́ ẹ yẹra fún wa ẹni tó fẹ́ ṣàlàyé ẹ̀sìn òdodo fún yín ẹ tẹ́tí gbọ́ kẹ́sì máa bẹ Allah kó fipá yín ká láti máa fi tẹ̀ ń gbọ́ sí wa o torí kọ́ mọ́ bá dìbà lẹ́jọ́ fún wa lọ́jọ́ gbẹ̀ndàl qiyamah.